oya to eje genesis global oya to eje apo odo eni asopo e odun ko ni ja se mo fun gbogbo apatapata mo ki gbogbo omo ijo lati pete ile gbagba ijo odo ijo akorin gbogbo elegbeje gbe ninu ijo pata ni mo ki e ko aduro ti e ku idoji mu jesu ajiwa mu dokun iji to nja yi loruko jesu olorun a mu da keje oluseyin na adelayo ati alafia a ni fodun le isase mo mo ki iya ese to duro gbogbo yan ti gbogbo awon so gbogbo gba ku pe dale ayo ti de tan loruko jesu a ni to le isase mo ti won gba temi o ba ti ro bi somo olomo ti mi de ni ki tomo olomo ma da gbogbo iji patapata olorun a gbese le olorun a gbese le gbogbo iji patapata tori gba ti o ba ti si danile bi loko wa isimi ologo la ma ni ni won gba ti mi ba fe onkon kun olorun sin to je jesu re kan ni mo ni ti mi o lelo mi ti mi o mo nkan mi leyin jesu gbogbo iji to nja pata olorun a moji ko da keje ajo wu gbala ko le sai farala isoro koja awa na ti gbo lenu oluso agutan wa wi pe iji nja agbon teriba osun sako omo owo osun boja ni agbon dide pada osun de olorun gba koso olorun go fo wa agbara nla gba koso lori iji to ja lori agbon o ma gba koso lori gbogbo patapata oro wa de yori si rere oluso agutan wa de layo ati alaafia gbogbo iji to nja ada keje jesu fura re o ma satunse mo dupe lowo yin a ni fodun eleyi sase mo agbara jesu a ni fodun eleyi sase mo o ito n baba layo atalafi ara ọkan gbogbo wa balẹ o jesu oluwa wa genesis global.